ẹ mọ̀ tó kú dédé àsìkò yìí gbogbo ọmọ Yorùbá pátápátá. ẹ kú ojú ọjọ́. gbogbo ẹ̀yin ọmọ ìran Olúòjé. ilé kóòtù òjì. àjòlẹ̀ bá wà kẹ́ ẹ sẹ́rí wálé. àjíire bí o. kíbi tẹ́ ẹ bá wà kẹ́ ẹ mọ jẹ́ mi ń gbèjègbèjọ. ẹ sáré tètè àkàndá wí. oríkì Olúòjé nìyí. ilé bàbá yín là ń lọ. láti ẹnu àkàndá ọ̀rọ̀ Awíkonko. balógun ọ̀rọ̀ kílẹ̀. Olúòjé ọmọ òkò méjì. ọmọ òkò méjì. ọmọ apajá fún wọn rán wọ. wọ́wọ́. ẹ̀làmọ́kò ń wọ̀ gbọ́dọ̀ jẹ́yẹ ẹ̀gà. dátọ́ bẹ̀ tí ó ọmọ jẹ́. àfijọ́ ọlọ́jà lóde òjé. olóní. àfijọ́ ẹyẹ tí mú mi lágbádá. lábọ̀ àkàndá. mo wé sí rẹ̀gẹ̀dẹ̀ gbilẹ̀ láre. láre. òwe òní fìtílà. gbogbo oko ní tanaka. káàbọ̀. ọmọ igi ńlá tó sì jí bàgbọ́n. Olúòjé ọmọ olóyè tẹ̀bí. ọmọ olóyè ni. olú igbó rere lọ́hùn-ún. lódò ilé wa ní. káàbọ̀. kọ̀mọ̀dán lódò tẹ̀bí. ọmọ òró la fọ òǹgòdòfódò. Fódò. ọmọ òró la fọ òǹgòdòfódò. Fódò. òró gangan làátọ̀ tó ń petu. bẹ́ẹ̀ni. kàkà kí n láyà ń sinà ẹ̀bì. kàkà kí n láyà ń sinà òjé. ọdún sí nà. síbò pópó ilé wa lò pópó ìkẹfun. bẹ́ẹ̀ni. ọmọ aparun jẹ́gẹ́dẹ́ tí iye mẹ́tu. ọmọ sàkìtì wọ́n wọ́n. lásà ògbárò. kò sónú ilé ọ̀gbá lọ. bẹ́ẹ̀ni náà. lásà ògbómi tútù rẹ̀. káàbọ̀. kílómi tútù ó fi lásà sí. àgàdì. ẹ̀là òjé ọmọ òye tẹ̀bi. ọmọ olóyè ni. Olúòjé ọmọ àrídìí ògbólógún. ọ̀kàkà mojobìnrin yangiyangi. Yangiyangi. obìnrin jowó ọ̀rẹ́ rẹ̀. abàṣẹ ẹ̀jẹ̀ káàbọ̀. ọmọ bónibóni. àbẹ̀bó wẹ̀ntìwẹ̀ntì. ọmọ rìnrìnrìnni. abẹ̀rín pòǹyẹ̀kẹ̀. àwọn ẹni tí ọ̀gbọ́n. àwọn ẹni tí ọ̀mẹ̀ràn. wọ́n láwọn ò torí ẹ̀yìn báwọn ròjé ilé. mo lé mi torí oyè báwọn ròjé ló ń pe tó. mo gbádé borí. mo sì tóyè ilé wa jẹ. ìgbà tí ìyá Olúòjé kú. wọn ò rí èèyàn tí ó lọ sóko lọ rèé bá gbàdo. ni wọ́n bá rán ẹ̀gà pé kó lọ sóko lọ rèé bá gbàdo. ẹ̀gà lọ sóko ọlọ́rìí bá gbàdo. ẹyẹ bóyan gan òjò rọ̀ ọbẹ̀ yẹ lọ́nà ó pẹ̀gà bọ̀. Olúòjé bọ́ sí ẹ̀wù lọ́ máa so sùn rò fẹ́ gà. ẹyẹ gbaṣọ tán ńlọ́ba fi bọ́ra. ẹ̀gà kì í lu aṣọ sùn tẹ́lẹ̀. ọmọ ajá abẹnú yọyọyọ nípò ẹ̀bù. gbólógbò ajá ti sun ahoro aláhoro. òmìnir tó kú arọ́ tí wẹ̀ bí òjò. ọtí ọ̀dá lóde. bàbá wa kì í gbọ́ tí mu. ọmọ tí gbélé àwọn kan. ọtí gbàjẹ́ ó pò yìnrìn. ẹni tó bá tọdù látọ̀jù. tí ò tètè síwọ́. abolúwẹ̀rí pàdé ńjọ́ kan. torí oyè la lọ sóòjẹ́ ìpẹ́tù. torí adé la lọ rèé dòdò pópó oyè mẹ́tù. aradé gbé borí a sì róye jẹ. àtúrọ̀bà rira. ọmọ eléruku ọ̀nà èyọ. ọmọ òkúta mẹ́ta ọ̀nà ìlálàmẹ́sẹ̀. ọ̀kan kọ́ mi lẹ́sẹ̀. ọ̀kan ṣe mí ní máa rọra. ọ̀kan ṣe ń gba ọ̀gbọ́n. ń gba ọ̀mọ̀nà. kí ni mo wá dòde ìlálàmẹ́sẹ̀. òjé gorókè. wọn ayọ̀ ṣẹ̀ṣẹ̀. lọ́jọ́ tó bá gorí odó. wọ́n mọ̀ kó ṣòro. wọ́n á ní ṣe ló ṣe. ń ṣe ló ṣe làákò sí. ilé ni ń ó dòjé. ọjà ni ń ó dò ń pétú. òkú ilé òjé. ọmọ òkò méjì. ẹ̀yìn pọ́n ilé òjé. obìnrin ò gbọ́dọ̀ kọ́. ọkùnrin wọn ò gbọ́dọ̀ wẹ́kù. àbọ̀dé ogun kírìjé. lakọ̀pẹ́ kan tòde Ọ̀yọ́ ilé wa. ọjọ́ mẹ́rìndínlógún ló fi kiri oko ẹ̀yìn tí ò fi kọ́gi. obìnrin ló fìgbénú tó igbégbà tó gọ̀pẹ́ lọ. obìnrin ọ̀hún wá kọ́ di ẹ̀yìn mẹ́fà. ọ̀tún ìbìnní ọmọ ẹni tọ́mẹyẹ wádùn ló ń petu. pé kọ́ wá mú mi. ọmọ òwe sí rẹ̀gẹ̀jì gbélé mọ́kùn àrè. Olúòjé ọmọ akásálẹ́rí tí ń dọdẹ irin. ọmọ akẹ́yẹ wálé akẹ́yẹ wádùn. ọmọ afẹ́jú ẹyẹ tí mú mi lágbádá. ọmọ akẹ́yẹ wádùn. ọmọ afọ́jò sọ̀wẹ̀. Òjé kì í jẹ̀gà. bàbá ní kí wọ́n múrò rẹ̀ bọ̀ oko. ẹni fi po wẹ̀ lóde dáràn àjẹ́. ẹni fọtí wẹ̀ dáràn ìṣinṣin. òmìnir tó kú. àrọ́ tí wẹ̀ bí òjò. ọmọ apajá sójú ọ̀nà. ọmọ òpó olùwọ̀ sátẹ̀tẹ̀ kọ́kàn. olùwọ̀ ń jò wèrè pàkà. ajá ni ń ọ̀jẹ̀. òjò lòwọ̀ àbíkiri lẹ́nu. gbogbo ẹ̀yàn ọmọ Olúòjé. orí yẹn wà bí òwò. oríkì orílẹ̀ Yorùbá gbayì púpọ̀. ẹ̀já máa rántí orísun wa. gbogbo ọmọ Yorùbá pátápátá jákèjádò. oríkì orílẹ̀ Olúòjé nìyí. ẹ̀já àjọ gbé e lárugẹ. láìkí péjì mi lórí Facebook. àkàndá ọ̀rọ̀ Awíkonko. ẹ subscribe sí YouTube channel mi. ẹ wá Èdè Yorùbá TV. òwe Yorùbá TV. oríkì Yorùbá TV. àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. èdè àti àṣà Yorùbá ò ní parun. àjùwà ṣe o.